mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín mo wá dúpẹ́ pàtàkì lọ́wọ́ ọ̀gágun Làgàtà ẹni tó jẹ́ kó ṣeé ṣe láti gba adé idẹ mi padà. mo wá fi àsìkò yìí béèrè lọ́wọ́ ọ̀gágun Làgàtà ohun tó bá fẹ́ kí n ṣe fóun gẹ́gẹ́ bí ipò mi gẹ́gẹ́ bí Olújogbo. ẹ kú jókòó ológun lèmi èmi ò mọ̀rọ̀ sọ púpọ̀ kábíyèsí ní kí n béèrè ohun tí mo bá fẹ́ mo ti mọ ohun tí mo fẹ́ ṣùgbọ́n ó yẹ kí n ṣàlàyé fún yín ìdí ẹ̀ tí mo ṣe fẹ́ nǹkan tí mo fẹ́ ẹ̀yin ará Jogbo ẹ máa kó àfaradà ẹ wo bí ìlú wa ṣe dà. ọmọ tí yóò ní. èmi ò bá àwọn ọ̀dọ́ tí wọ́n jí adé idẹ gbé mi ò bá wí rárá àyípadà rere ni wọ́n fẹ́. mo wá kí gbogbo yín kú oríire nítorí pé àyípadà rere ọ̀hún ti dé báyìí. àwa ọmọ ogun ìlú Jogbo ti gba àkóso báyìí. ẹ̀bùn tí mo sì ń fẹ́ náà ni adé idẹ. mo wá ké sí ọba yín Lápítẹ́ kí ó gbé adé náà lé mi lórí. ẹ wá gbà mí. àwa ni o. èyí ti rí kí ló dé. ta lélẹ̀. wọ́n fẹ́ pa wá ní. ó gbé níbo ta ni. wọ́n ní ọba ni arápá ọmọọba náà ló sọ fún mi. ìyá mi ló sọ bẹ́ẹ̀ fún mi o. ọmọ ọba kí lẹ ṣe. nígbà tí mo sọ fún ìyá mi pé ọmọọba ni Arẹ́sẹ̀ Jábàtà náà. bó ni wá ṣe mọ̀. Arẹ́sẹ̀ náà ló sọ fún mi. ọ̀tán àbí ọ̀tán ṣe rí ibi tá a bára wa dé báyìí lápẹtí òsùn lápẹtí òsùn àkádìí ẹ̀ tá a fowó rawó. ajá ń dòṣó àrèrọ̀bọ ní kínni sáwàrà ní kúlógún ọgbà déédé ni. ẹ̀yin kọ́ sẹ́yìn ọmọ pé gbogbo àròyé yín ní dé tí àwọn ológun. ẹ jọ̀ọ́ Làgàtà pilẹ̀ ní tiẹ̀ lọ ní tiẹ̀ lọ èmi fẹ́ dá mílẹ̀ ń tèmi o.